بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi alápọ̀nlé kí lọ́wọ́ kọ́ wa kí yín. Èyí tí a fẹ́ mẹ́nubà ní òní insha Allah ta'ala òun náà ni rírà àti títa àwọn nǹkan kan ètò ìdìrọ̀ mọ́ àwọn alálàájì. A rí wípé ní àsìkò táwọn alálàájì bá lọ sí Mọ́kà àbẹ́ bá lọ Mọ́kà ní West Africa yìí, a mọ̀ kíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ mọ́ tó lọ sí Mọ́kà tó lọ sí ájì wọ́n máa ra sábàkà, pé sábàkà àwọn rà. Kí ni ìdájọ́ títa sábàkà àti rírà? Ẹni tí akọ́kọ́ mọ̀ tó ń ta sábàkà, ẹni tí ó ń ta sábàkà, àwọn tí ń ta bẹ́ẹ̀ tí ń ta jàlábíà Mọ́kà, tí ń ta àwọn nǹkan tí bẹ́ Mọ́kà. Àwọn ń ta wọ́n sì kọ́ àwọn ìlú kan wọ́n dojú kọ nǹkan ìtì ń rà ní tiwọn, ọlọ́run sì fi àsìkò tí wọ́n bẹ̀ tí wọ́n bá lọ. Àwọn tí ń ta ò dé mọ́ pé ẹ bá ra nǹkan yìí ti di àlàájì àbí bákan. Wọ́n ń tàbí tí ń ta jàlábíà ni. Àwọn náà sì rí pé a lè bọ́ ọmọ Sáúdì kan ọmọdé sábàkà, ẹ lè bálábá kan ọmọdé sábàkà. Níbi ẹ ti máa kó wá bẹ́ẹ̀ tí wọ́n máa kó láti fi Indonesia kó èdè sábàkà ń bẹ̀. Nítorí pé ẹnìkan ṣe sábàkà ó sì kó wá sí Mọ́kà, ọlọ́run sì fi àrísìkí rẹ̀ pé àwọn Áfíríkà ń bá rà. Kí èèyàn máa ta sábàkà kò sí tó burú ń bẹ̀, bí ìfìlà náà ni. Wọ́n bá jẹ́ pé sábàkà ló wù láti tà, ìbápọ̀ èèyàn máa rà kò sí tó burú bí kọ́tà. Ẹ jábọ́ síbi ríra sábàkà. Ríra sábàkà náà bákan náà bí ìdájọ́ títà náà ni. Pé sábàkà lè wu ẹnìkan kọ́ra, pé ilé ìfìlà yìí tí ẹ bá dé atẹ́gùn ọmọ wọ orí dáadáa, ọ̀rà ilé kò sí ẹ̀tọ́ bẹ̀. Nígbà tí ìyàrá sọ tí ìyàrá fìlà àtẹ̀yìn mọ́dé náà ni. Àmọ́ àwọn tá a wá ra sábàkà, àwọn tá a máa lọ sí ájì náà ọmọ Nàìjíríà àti ìlú mẹ́ẹ̀ West Africa bíi, àníyàn wo la fi máa rà á? Àníyàn táwọn fi máa rà á kì í ṣe àníyàn pa ara fìlà lásán àbá ara sọ Mọ́kà lásán. Àníyàn pé tí n bá tí ra nǹkan yìí tí n tí ìgbàdé Mọ́kà lérí àti ìdàlájì, wọ́n túmọ̀ sí pé ẹrù tí agbélérí sábàkà ó ti jù lọ. Ó fi jẹ́ pé irú àwọn ìdí ọkàn báyìí kò dáa fún èèyàn láti máa fi ra sábàkà. Tí wọ́n sọ pé sábàkà yìí rẹ̀ ò dáa, kì í ṣe pé kò dá ń pa pé dídé torí pé bí ìfìlà náà lórí, ṣùgbọ́n pápá níyẹn tí wọ́n gbélé lórí àníyàn tí ò dáa ni. Wípé adé Mọ́kà tẹ́lẹ̀ bá lọ Mọ́kà nǹkan tí ò bá sábàkà ó wà pé iṣẹ́ ìwọ̀n ò pé, eléyìí kò bójú mu o. Ìtàbá pé tí ò dáa àìdá rẹ̀ nípa pé ẹrù tí wọ́n dìde lórí tí ò dáa ni. Torí pé kò sí pèlè kò sí inú ẹ̀ sí ájì. Àwọn náà rí pé àwọn nìkan là máa dé. Eléyìí jẹ́ sókè ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ bí sábàkà.